ẹni á ti ràn mọ́ ò gbọ́dọ̀ dákẹ́, tó bá ṣe bẹ́ẹ̀ yóò jẹ̀bi. Ẹni á ti ràn mọ́ kò gbọ́dọ̀ dákẹ́, tó bá ṣe bẹ́ẹ̀ yóò jẹ̀bi. Ọ̀ràn Ọlọ́run ò ní jẹ́ á dáràn. Gbogbo olólùfẹ́ ìkànnì Gbeduede a ní dáràn, wọn sì ń dàbọ̀ wá lọ́rùn. N tán ń pè ní kékeré ọ̀ràn, ńlá ọ̀ràn, Ọlọ́run ò ní jẹ́ á dá. Irọ́ tí ó jọ wá, Ọlọ́run ò ní jẹ́ káyé ó pa mọ́ wa. Látijọ́ aláyé ti dáyé, ó ní àwọn ẹ̀dá kan ti wà nípò adárúgúdù nínú ayé. Ṣé ẹ mọ̀ wípé látìgbà tí àwọn òyìnbó aláwọ̀ funfun àti gbogbo ẹ̀yà kẹ́yà tó wà ní orílẹ̀-èdè àgbáyé nígbò a ti ní òye pé a gbọ́dọ̀ gbé nǹkan kalẹ̀ tá pè ní ìlànà tá fi máa gbáyé o, ìlànà ìgbáyé òun ná ń pè ní ìṣèjọba. Látìgbà yẹn làwọn nǹkan kan ti dúró bí òfin, àtìgbà yẹn ni àwọn nǹkan kan ti dúró bí àṣà. Àtòfin àtàṣà wọ́n ń fara wọn tẹ̀ǹtẹ̀. Òyìnbó kọ́ ló máṣà wá fún wa, a gbà nínú àwọn àṣà òyìnbó, à ń lò ó mọ́ tiwa ni. Àwọn lárúbáwá kọ́ ná máṣà wá fún wa, a gbà nínú àṣà àwọn lárúbáwá, à ń lò ó mọ́ tiwa ni. Ṣùgbọ́n tí wọ́n ń pè láṣà, ó papọ̀ mọ́ ìgbé ayé tá ń gbé láwùjọ wa, ó sì papọ̀ mọ́ ẹ̀sìn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwa ò fìgbé ayé tiwa tá ń pè láṣà, a fi sínú ẹ̀sìn. Àwọn òyìnbó tán mú ẹ̀sìn àjòjì wá fún wa àti àwọn lárúbáwá tán mẹ́sìn tiwọn náà wá fáwa náà, àwọn ni wọ́n kó ẹ̀sìn tiwọn papọ̀ máṣà díẹ̀ ná kó wá fún wa. Ìgbà yẹn gan la tó wá là á gan tó wá mọ̀ wípé àṣà àtàwọn nǹkan kan díẹ̀ òun gan ná ń pè lẹ́sìn. Àṣà, ìmọrírì àwọn tí wọ́n jẹ́ ẹni ńlá láwùjọ wa, àwọn tí orí sàdá, ìmọrírì wọn nígbà tí wọn ò sí láyé mọ́. Àti ohun tó rọ̀ mọ́ ìtàn bọ́lọ́run ṣe dáyé àti tọ́lọ́run fẹ́ ká ṣe gan, tí àwọn yẹn fi jíṣẹ́ fún wa, òun lápapọ̀ tá ń pè lẹ́sìn. Òun là ń pè lẹ́sìn. Nígbà tá a ti wá gbé ayé kalẹ̀ wípé bá ṣe máa gbáyé rèé, tí nǹkan kan ti wà bí òfin, tí nǹkan kan ti wà bí àṣà, ibẹ̀ la ti ráwọn tí wọ́n rú òfin, ibẹ̀ la ti ráwọn tó ń bàṣà jẹ́ látara ìfẹ́ inú tara tiwọn. Àsìkò yìí gangan la bẹ̀rẹ̀ sí rí n tí wọ́n ń pè ní ọ̀ràn. Ìgbà téèyàn bá rúfin, òun ni ó tó dáràn. Ná fi sọ wípé láì sófin kò sí ẹ̀ṣẹ̀, pé ìlú tí ò sófin o kò sẹ́ṣẹ̀ ńbẹ̀. Nígbà tófin ti dé, ibẹ̀ ni ẹ̀ṣẹ̀ ti bẹ̀rẹ̀, torí pé a fi ètò pé bá ṣe máa gbáyé rèé o, a fi kóra wa sínú ìdè wípé bá ṣe máa gbé rèé, ẹnìkan ò sọ pé òun fẹ́ gbé tòun bó ṣe wu òun, torí ìgbé ayé tí ìwọ fẹ́ gbé bó ṣe wù ọ́, ó ṣeé ṣe kó jẹ́ ìnira fún ọmọlàkejì. Ìgbà tí wàá fẹnu kò pé bá ṣe máa gbé rèé, táwọn kan dẹ̀ ti fọwọ́ agbára mú wa pé dandan bá ṣe gbọ́dọ̀ máa gbé nù. Ẹ̀ ń bá lóun ò ní gbé tiẹ̀ bẹ́ẹ̀ yóò dáràn. Tó bá wá ṣeé ṣe ńgbà míì ẹlòmíì á máa dáràn, yóò wá tì sí wọ̀, yóò ní wọ ló dá, yóò sì wí àwọn àwíjàre kan láti jẹ́ pé kó fìdí ẹ̀ múlẹ̀ ní tòótọ́ níwájú àwọn olùdájọ́ pé ìwọ ló dá.
ẹni tán bá wá parọ́ mọ́ wípé ó dáràn kan nígbà tí ò dáa, ṣùgbọ́n ó ṣeé ṣe kí ọ̀rọ̀ yìí fẹ́ ṣe bí ẹni jọ díẹ̀, wọ́n wá fi àǹfààní pé ó jọ díẹ̀ yẹn tán kún gbogbo ẹ̀ papọ̀ mọ́ra wọn tí wọ́n tì sí pé ó ń lọ́dà. Ẹni tí wọ́n tì sí yẹn ó ní ẹni tí wọ́n tìràn mọ́. ṣe mọ̀ yìí pé ẹnu ara rẹ̀ ò ní balẹ̀, ẹnu rẹ̀ ò sì ní dúró, torí pé dandan ni kóun náà tú okùn ọ̀rọ̀ yẹn kúrò lọ́rùn ara rẹ̀ látara àwọn àwíjàre àti ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ó tó rò pọ̀ ṣẹlẹ̀ tó fi jẹ́ pé irọ́ ni wọ́n pa mọ́ ní tòótọ́, kì í ṣe pé bóyá òun ni olùṣe nǹkan tí wọ́n sọ pé òun ṣe. olómú kí Yorùbá pòwe pé ẹni a tìràn mọ́ kì í dákẹ́, tó bá ṣe bẹ́ẹ̀ yóò jẹ̀bi. tó bá lè mú kó dákẹ́ tí ò sọ̀rọ̀, nǹkan wí ni pé ó túmọ̀ sí pé òótọ́ ni wọ́n sọ ń pa rẹ̀, òótọ́ ló ṣe bẹ́ẹ̀, ẹni tí ò lè sọ nǹkan kan tó dákẹ́. ibẹ̀ náà ti wá ṣe máa dájọ́ ẹni tí ò dáràn bí ọ̀daràn, ibẹ̀ ni wọ́n ti máa fìyà ẹ̀ṣẹ̀ tí ò ṣẹ̀, ibẹ̀ ni wọ́n ti fi jẹ ẹ́. kódà kó sódì tí ò gbọ́ tí ò sì lè sọ, iná bá padà sọ fún bẹ́ẹ̀ àwọn tán mọ̀ bí wọ́n sì lè bá sọ̀rọ̀, wọ́n bá sọ̀rọ̀, wọ́n fọwọ́ bá sọ̀rọ̀, wọ́n sọ wọnú ara wọn, lọ́wọ́ mọ̀ yìí pé àwọn ti ti ọ̀ràn kan mọ́ òun, bí ṣe ń fò òkè ní ọmọ kúrú wálẹ̀ tí ọmọ hàn garangan, tí àwọn èèyàn fi mọ̀ yìí pé ó dà pé ẹ ti kúrọ́ mọ́ kinní, ẹ tó yarí kalẹ̀ tí ń láàgùn ni ẹ ti kúrọ́ mọ́. ló sọ pé ẹni a tìràn mọ́ ò gbọdọ̀ dákẹ́, tó bá ṣe bẹ́ẹ̀ yóò jẹ̀bi. òwe nílẹ̀ Yorùbá ni. ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa o.